orílẹ̀ ayé wa, ó wáyé orílẹ̀ ayé wa, ó wáyé orílẹ̀ ayé wa, ó wáyé orílẹ̀ ọ̀gá gbèlú. ọ̀ráyé ṣe. káwáyé kó yẹ ní káráyé ọ̀ráyé ṣe. Àrẹ̀mú ó ṣe ọ̀ráyé ṣe. ọlọ́run fún ní ṣe ní fún ní ṣe. ọ̀ráyé ṣe. Àrẹ̀mú ó ṣe ọ̀ráyé ṣe. iléeṣẹ́ bọ́ọ̀lù òṣùnkùn bá a ṣe wáyé pa ìlànà ọ̀ráyé ayé. ṣe. orí ńlá kọ́ ní jẹ́ pé mo lórí lọ́wọ́ ẹsẹ̀ bàrà nìkan ló jẹ́ mo lẹ́sẹ̀ lẹ̀. orí tí ó gbé ni kì í mọ ní kínkín. èyí tí ò bá ní gbé ni ìwọ̀n ló ń dẹ́rù ìbáyọ̀. ẹni tó bírú wa táyé iṣẹ́ ló ṣe yé. ẹni tó bí wà tó tó wà tó tó kọ́ wa lọ́gbọ́n. ẹni bímọ kan ṣoṣo ń bẹ tí ó lè dá tó. báwo tí wọ́n sọ pé irú yìí tẹ̀ bírú tẹ̀ tuntun. gbogbo wa dára àtúnjọmọ ìfẹ́ ń bá wa gbé àgbègbè ayé tẹ́ ẹ fẹ́ ká gbé ọpẹ́ yẹn wá. birthday to you bàbá mi Adébáyọ̀ Sàlámì ẹ ṣe ọ̀pọ̀ ọdún láyé o. ẹ ṣe àdúpẹ́láde. bàbá tèmi gangan ẹ ṣé o. Thank you so much, Dad. I appreciate you. We love you. Àrẹ̀mú Adé we love you. ìbáwẹ́rẹ́ ẹ ṣeun thank you. Thank you, my best partner. Happy birthday, my best partner. Daddy Blackman tuwale o. freaky daddy you are doing well. thank you so much daddy àṣìpẹ́ lọ́wọ́ yìí ẹ̀fẹ́ fún wa. ẹ ṣe dáàdì pọ́lísì tẹ kọ́ mi ó ń jẹ́ mi lọ́wọ́. ọlọ́run àtúbọ̀ lọ́rẹ́ ẹni ní. thank you daddy for all you do for us. Lámìdé ń kí yín o ẹ ṣe dáàdì. we are so elected to have you as a fan ẹ ṣe pọ̀ ẹ ṣe ọmọ ọdún láyé. Thank you daddy we love you so much. Thank you daddy o ẹ pẹ́ fún wa o. thank you so much daddy. ṣọ́ máa jiná fún iṣẹ́. Dad you are amazing. Happy birthday daddy long life and prosperity. àjọ̀dún ayọ̀ ẹ̀ṣọ́dún èyí ẹ̀ ó ṣe púpọ̀ dádì wa. Adébáyọ̀ àjọ̀dún ayọ̀ Àrẹ̀mú bẹ̀rẹ̀ ó ṣe púpọ̀ dádì wa. ọdọọdún àbí ọgbọ́n ìwà tá ò tó mọ̀já ilé kan àbíkọ́ ṣe tún ní ọmọ orí pẹ̀lẹ́ bí wọ́n sọ ọmọ mi ìgbà aṣọ ní òrìrì kí ni wọ́n mọ òṣàmù Àrẹ̀mú ọjà kò lẹ́ẹ̀kẹ́ ètò ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ fún mi lóko jẹ́ ọjà kò lẹ́ẹ̀kẹ́ ètò ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ fún mi lóko jẹ́ àwọn ọjà kò lẹ́ẹ̀kẹta ètò ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ fún mi lóko jẹ́ àwọn agbẹjọ́ òdìdí ọba wa gbẹjọ́ ìṣèbí ọba níṣèbí ọgbọ́n ní ẹni ọmọ gbogbo olóko ètò ìyọ̀dọ̀ ohun jẹ́ tí wọ́n ti rí ilé ìlú jẹ́ wọn tá òkú ọmọjà lẹ́kọ̀ọ́. dádì kẹ̀kẹ́. ayọ̀ sálámì kẹ̀kẹ́ fún wa. ọ̀gá Bello kẹ̀kẹ́. ayọ̀ sálámì kẹ̀kẹ́ fún wa. ọdọọdún là lórógbó. ayọ̀ sálámì kẹ̀kẹ́ fún wa. ọdọọdún là ráwùsá. ayọ̀ sálámì kẹ̀kẹ́ fún wa. ọdọọdún là rọ́mọbì lórí àtẹ. ayọ̀ sálámì kẹ̀kẹ́ fún wa. ìgbàlẹ̀ alẹ́ sí àwọlé ànífàyà iṣu ọmọ àjùmọ̀ fún oúnjẹ bàbá rere. ayọ̀ sálámì kẹ̀kẹ́ fún wa. àṣẹ ìdá mọ́tò. ayọ̀ sálámì kẹ̀kẹ́ fún wa. bàbá o. ẹ bá mi pè é. Àmì bàbá wa. Àní kí ẹ bá mi pè é kí n gbọ́. Adébáyọ̀ Sàlámì bàbá wa. Àrẹ̀mú o. Àrídìrí ló jẹ́ fún wa, a ò ní rí ẹ̀bánújẹ́. Ẹ̀mí àbàtà. Ẹ̀mí àbàtà lọ́dọ̀ fi ń ṣàwọ́rà. Ọ̀gbọ́n jẹ́. Ilé àbá ni yóò ṣe ẹ̀jẹ̀. Ọlọ́run ló bá dúró, mọ̀ ṣe rárá. Adúgbò fún Olúwarùn kò ní kọ̀ọ̀lẹ́. Ẹni tèrè rẹ̀ pẹ́ẹ́sẹ̀. Alẹ́ ti sọ iná ẹ̀ṣà mi. Iṣẹ́ ṣe ló kò wúrọ̀ ṣiṣẹ́. Alẹ́ náà ó ti bọ́ ìgbà tọ́tọ́ lójoojúmọ́.
Orúkọ mi ni Adébáyọ̀ Sàlámì tí gbogbo èèyàn mọ̀ sí Ọ̀gá Bello. Ohun pàtàkì kan tí mo mọ̀ ni pé gbogbo iṣẹ́ tí èèyàn bá máa yàn láàyò ó ń láti nífẹ̀ẹ́ sí kó ní passion fún dáadáa. Táyọ̀ mọ èjì mi. Ẹ̀yin lẹ sọ pé Bello mọ èjì mi o. Èmi kan mo sọ o. Bàbá tí àtòrí wọn jókòó síbi Alhaji Adébáyọ̀ Sàlámì Ọ̀gá Bello. Sànú Bello. Bàbá ẹ̀ ní mo ṣì láì. Ẹ̀ ní máa padà sí burúkú. Gbogbo ohun tí ó ń dá lójú yín kò ní gbàjà láíláí. Èmi mọ̀ tẹ́ ṣe fọ́lọ́wọ́n ọba, mi mọ̀ táwọn òbí tí wọ́n ṣe fọ́lọ́wọ́n ọba, àárín ìyẹn àtọ́lọ́wọ́n ọba kò ní í dàrú. Lánàá bí lọ́dọ̀ Ọlọ́run, lọ́lá haúlá, lọ́dà kúrẹ́tà, ìlú àbílẹ̀ rẹ̀ nínú. Ìlànà àfọ̀jẹ́ lọ́dún ojú ọ̀rọ̀ ìlú tó tóbi tó léegun náà. Bébí kúlẹ̀ bàbá tó bí lọ́wọ́. Ẹ̀yin lọ́mọ ẹgbẹ́ ògbọ́n ọmọ tí fi kálẹ̀ mú. Ọ̀rọ̀ wọn náà fi dáná. Ọ̀rọ̀ wọn náà bomi gbá. Omi tó ọ̀rọ̀ wọn náà fi pọtí. Bẹ́ẹ̀ tí tó ọ̀rọ̀ wọn náà pọ̀ mọ́ líle mu. Ọmọ líle tó ọ̀rọ̀ wọn náà náà lọ sógun. Àfọ̀jẹ́ náà gbọ́rọ̀ lọ́yẹ̀ lé. Ọjọ́ ọmọ ọmọ orílẹ̀ wá ṣẹ́gun, gbogbo ògùn náà kò já lọ tí ó padà wálé mọ́ lọ́wọ́lá lẹ́tà ìlọ́bí ẹ̀yin lọ́mọdé ẹ̀yẹ kó fọgún ọba yílẹ̀dì òpamọ́rẹ́ ẹgbẹ́dì ẹ̀ta náírà pẹ́pẹ́yẹ yọgbọ́n ogbàgbọ́n ọba yẹn tún ní pẹ́pẹ́yẹ òpamọ́rẹ́ ẹgbẹ́ pẹ́pẹ́yẹ ta ẹ̀ràwó àwọn yẹn méjì òpàkan ọdún pàtó ń tó sílẹ̀ pẹ́pẹ́ fún ẹgbẹ́ ìta ẹ̀rajá ajá jẹmí ẹgbẹ́ ìjàta ẹ̀rọ ọ̀bọ ọ̀bọ ńlọ́sùn ẹgbẹ́ bọ̀tà ẹ̀rọ yìí. Kọ̀yọ́rọ́kà olówó àmọ́kàrò ọ̀rọ̀ ní bàbá sọ́kọ̀ ìbọn mi bí ló lọ́wọ́ sí ìdọ̀lù.